Jíkẹ́ kọ́ ooo lájíkẹ́ mo mọ̀ tún ti dóde oje gan ni mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ mo dé wàràwàrà bí èjì òwúrọ̀ àní mo dé pàpàpà bí èjì ìyálẹ̀ ta bàláwé Elédùmarè ọba kọ́dá ayé ọba ṣẹ̀dá ọ̀run gan ni ká ní mi kọ́mọ olókun ẹ̀sìn lèmi kúkú ń jẹ oníjàrá ni mi olókun ọ̀làṣẹ́rú bàbá lówó ará ìlókun ẹ̀sìn mi lọ́ọ́ máa gúnyán podó bá mi po. Jíkẹ́ mọ́ ni ẹja sáré rèlù láìlá ọ̀ràngún ooo ọgbà mọ́ látọ́ bá ń bẹ́ẹ̀ ní ẹ̀kọ́ mọ́ ṣàfihàn rí mọ́mọ́lé bàbá tó bẹ́yìn lọ́mọ ni ìlà ọ̀ràngún ọmọ ògbòye kọ́ lám ọmọ akógun wákòtó ìlàládé wà wọn ò kówó ra dèrè ọ̀ràngún ti pẹ́ lórí oyè ló dájọ́ agbọ́n ló ajé pẹ́ lórí ọba ló bá dá ṣìwọ́ ọ̀ràngún ọmọ sẹ́kùsẹ́kùn alára ni wọ́n bàbá wọn sọ níjọ́ ọ̀ràngún ti dákun sẹ́ńjọ́sí ńlára bàbá yín ti jáwọ́ nínú àsọ̀rí hun ìwé ewu ò gbọ́dọ̀ wọbẹ̀ ìwọ̀fọ̀ ò gbọ́dọ̀ sùn ìwọ̀fọ̀ oṣù láàrọ̀ balẹ̀balẹ̀ ajagún lọ́lọ́hùn wọn mọ̀ gbẹ̀rán àmọ́ ká gbọ́ tọ̀tọ̀ àgùntàn eré ọ̀ràngún àlóhùn àgbà wọ́ká ọmọ wíwọ́ níran wọn níṣẹ́bọ ọ̀ràngún ọmọ òpóyè kọ́lá ooo àmì ewúrẹ́ láti jẹ́ lẹ́sẹ̀ gbàgede àgùntàn alájẹ́ lẹ́sẹ̀ yàrá àkùkọ gàgàrà tó di kíkọ lọ́lẹ̀dẹ̀ ìlà ń jọ sí tẹ̀wé mọ̀yàn kan ní mọ̀yàn kan mo sì láyà àkàrà ọmọ gbàrà sí mẹ́ta gbàrà ń jọ sí ìmú kanú àgbà gbìnrín kan àgbò ìkejì ìgbò kan tó kù ló gbé ládé jọrin lọ́nìmọ̀ gbọ́lọ́ nílé bàbá tó bẹ́yìn lọ́mọ ọ̀ràngún ń wo sòrò lómi lólóṣù ìyẹn ni wọ́n jẹ́ sùn lílà ọ̀ràngún lé ẹ̀yìn lọ́mọ lásán olóko ogun mi dùgbẹ̀dùgbẹ̀ lájàlẹ̀ àrùn bàbá tó bẹ́yìn lọ́mọ ni bájá fìlájì yẹn o ẹ̀já fìlájì yẹn ká lè fògùn wọn mọ́lé ìládàgbà torí ìlà ọ̀ràngún ọmọ ògbóyè kọ́ lálẹ́ téńté ìlálẹ́ téńté o ìlálẹ́ téńté ìlàdọ̀ ọ̀ràngún o ìlálẹ́ téńté ìlàdọ̀ ọ̀ràngún o ìlálẹ́ téńté.